títí o ọra o wọn ìkànnì wúmà ìsín ni wúmà wẹwẹ mọ wúmà kọwọṣọ green lè sin kọ yá ṣùdú pẹlú ṣọọṣì ẹ kẹ ṣe wí ò bí 50,000 naira péré ní músínú envelope pé amúṣùdú pẹ bá aṣọ kọ wọ ni léèsì green kọ wọ ni 120,000 naira ta lọjà bí sí ládọ gèlè rẹ fè lébẹ o bàtà rẹ lébẹ o aránṣọ òun náà ó kéré tán aránṣọ ní 15,000 kò ṣe 50,000 péré ní músínú envelope ìrakọba ẹ sí kọtaari kọtaari a pàpà kó sóbò sọra kù ká wíwí ìṣeré òkè bá wọn á o ẹ kẹrin jẹ ṣe 50,000 péré ní músínú envelope ẹ ṣe ọlọrun mẹjọ rẹ sùn wọn ni bá wẹ gẹẹtì ọrọ kẹẹgbẹ sọ ẹ ṣọrọ wí ọlọrun mẹjọ rẹ sùn wẹ mẹyẹ nǹkan kó sọra nìní kẹrin ṣe 50,000 péré lérí nǹkan ọlọrun níbẹ ó dàbí wẹ ló ṣẹ jẹ mi kí n òfì mọ mí kéwì kú ọ kọ bá mi fọ máa san ó kú ọ 75 naira náà ìfọrọgùbá léyìí kò mú ṣùgbọ́n ẹ kálé o ọgá o. àwọn ẹgbẹ yóò rí kọyànkọ rú kẹkẹ mo yóò discuss rẹ pẹlú rẹ kò í discuss ìlera kàtá kẹjọ wẹrẹ rẹ.